MBTS Augmentation of Encounter labẹ dari abawa Reverend Professor Emiolani Lola mo ki gbogbo awon igbimo to wa ni eto yi mo si ki awon alase gbogbo ni seminary pelu mo ki awon oluso agutan to keko pari keko gboye ni ojo Saturday ati jimo to koja ye je ki mo ki fe na kan de ti won je ki mo wa le ketekete ni Facebook live pelu anti mi Precious ton wa ni ede camera ti e fi wo wa lele loni Olorun ni kankan pataki fun gbogbo ran eniyan mo se fe ka farabalẹ beleje papa awọ odo odo ati kiko orile ede youth and nation building oni akori ti a fe gbeyewo pelu mi le agbara ni ranse Olorun Reverend Dr. Adishina Ayodele Abegunde ba mi se pele si ara ile ese o aki gbogbo wa e ku bi ojojo ti ri loni je ki bi pe bawo ni po ti ni seminary akeko olukeko olukeko students ase akeko olukono olukoni eseun olukoni you are a lecturer yes sir also well, a church pastor yes sir which church Higher Ground Baptist Church ni under G Ogbomoso Higher Ground under G means underground but you name your church Higher Ground not underground Baptist Church hallelujah nation building youth and nation building sir man of God who are the youth The youth refers to people who are just grown above puberty, and then who are actually not gone into what we call major adulthood age. Yẹni ṣe pẹ̀lú pé ẹni tó ti kọjá agunbaniro, tó ti di pé wọn 13, 14, 15. Ẹ̀lí níbí yìí, a sọ pé YouTube, bẹ́ẹ̀ rí bàbá tó gbọ́ méjì mẹ́ta tá à ń pè ní YouTube, gbọ́ YouTube bẹ̀rẹ̀ láti ẹni tó ti bàlágà. Títí dé pé ó dé ìpele téèyàn ti ń lọ́kọ láyà ti ń settle down tó bá ti di pé ó di 30 ti ń lọ sókè ó ti ń wọ adulthood àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nìyẹn. Why this topic now? Ó ṣe pàtàkì ìkíní ọ̀sẹ̀ yìí jẹ́ ọ̀sẹ̀ tá à ń ṣe ọ̀sẹ̀ ọ̀dọ́ ní ìjọ onítẹ̀bọmi ní Nàìjíríà. Èkejì ni wípé gbogbo bí Nàìjíríà ti ń lọ bí títọ́ bí ti ń lọ yárí pé awuyewuye àwọn ọ̀dọ́ ó ń pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó sì ní ṣe pó ṣe pàtàkì kí àwọn ọ̀dọ́ mọ ọ̀nà owó gan ló yẹ kí wọ́n gbé e gbà láti kọ́ orílẹ̀ èdè yìí bẹ́ẹ̀ the right way to build a nation bẹ́ẹ̀ni sir then what is nation building èyí tí wọ́n pè ní nation building ní ẹ̀dà tèbó ó túmọ̀ sí pé gbogbo ipa tí èlé kó papọ̀ láti rí pé orílẹ̀ èdè wọn di ohun àmúyangàn láàrin àwọn orílẹ̀ èdè mìíràn it refers to all the effort in developing in constructing and building a national identity a politically stable environment where infrastructures can be put in place and life can be beautiful and comfortable to every citizen of that nation. Kíkọ́ orílẹ̀-èdè ọ̀dọ́ àti kíkọ́ orílẹ̀-èdè ṣé iṣẹ́ àwọn àgbà ni kíkọ́ àbí iṣẹ́ àwọn ọ̀dọ́. Iṣẹ́ gbogbo èèyàn ni èyí tó fi wá ṣe pàtàkì fáwọn ọ̀dọ́ ni pé statistics kan ó ní ṣe pẹ̀lú pé wọ́n sọ pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà they are 70% population 70% population yòókù nǹkan yòókù ní ṣe pẹ̀lú àwọn àgbà àtọmọdé so ibi tí èèyàn mẹ́wàá bá wà téèyàn méje tán lè ṣe nǹkan kan ẹ̀rí pé ṣe ti di òtítì ṣíṣe téèyàn mẹ́wàá bá sì wà níbì kan téèyàn méje ní pé àdásí iṣẹ́ yẹn ò nira díẹ̀ so èyí tí ó fi bàlẹ́ẹ̀jì ká àwọn ọ̀dọ́ jù òní yẹn bọ̀ nínú ìwòye ti ṣe ẹ lérò pé àwọn ọ̀dọ́ gangan náà wà níwájú báyìí nínú ìmójútó orílẹ̀-èdè ìṣàkóso. Níwòye ní ìṣàkóso Nàìjíríà lónìí ọ̀dọ́kọ́ ló ń mójútó Nàìjíríà ọ̀dọ́kọ́. Ta ló ti wọ̀n sẹ́yìn? Tó àwọn àgbà náà ni. Àwọn àgbà náà ni. Èyí tó sì wàá kọmi lóminú ni wípé àwọn àgbààgbà lónìí o. Ọ̀dọ́ ni wọ́n ń gbà tán bẹ̀rẹ̀ iṣẹ́ náà lọ́jọ́ náà. You are correct, sir. Ọ̀dọ́ ni wọ́n nígbà yẹn. Bẹ́ẹ̀ni. Wọ́n wá di àgbà. Bẹ́ẹ̀ni. Wọ́n fẹ́ kó sí. Ọwọ́ dàbẹ́ ni pé ọmọdé kankan ṣe lé. Ṣé mọ́ kò lè ṣe nǹkan kan bẹ́ẹ̀ ni. Kò lè ṣe nǹkan kan mọ́. Sà ìbéèrè kan tó wá sí mi lọ́kàn ní ìsìn ni pé báwo ni àwọn ọ̀dọ́ ṣe wá fẹ́ penetrate to get to the front considering Nigerian situation. So a rí pé pẹ̀lú gbogbo awuyewuye tí ó ń ṣẹlẹ̀ pàápàá jùlọ pẹ̀lú endsars protest tó wáyé ní last year àwọn kan gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn wípé ariwo orí Twitter kò já sí ìbò. Ó ń ṣe election kò ṣe vote. Kò já sí ìbò. Ẹni tí wọ́n sì dìbò fún ìbò ni ó sọta ni yóò di aládarí.
So opolopo ise nbe tawon odo se lakoko ba gba wa ta gbe yewo pe ki la le se ṣugbọn to se pataki na ni pe bodo o ba de be yo ni se pelu pe awon odo o jade won si tan lati fira won je won si le jo sise papo lati ri pe won fi ibo won gbe en to le ko orilede na wole to kile yin lero po nfa ti awon odo fi nsun seyin challenges hindering youth in nation building akoko temi ri ni pe awon agbagba wa ri pe lopolopo wa mi ni pe youth are the leaders of tomorrow tomorrow si tan leyin tomorrow igba ti buare kokko wa gan ki si agbagba yen ke so agba youth were the leaders of yesterday but now what do you call that exactly it looks as if odo tin gbiyanju ko to le debe yo lakaka die so a ri pe lopolopo igba so in tan so kola nse enikan so mo ka lori ero ayelujara ni pe party to wa l'Africa party oselu to tobi ju l'Africa loni olori odo won gan 50 years plus ni olori odo 50 years plus say odo baba 50 olori odo political party to tobi ju Nigeria won ni won lo mo 50 plus ni o bon ton sugbon a ri pe be na lori even lo ni awon ijo wa a ri pe ngba mi enter pe lori awon odo tabadari awon odo ni pe jo po gan e ri pe won gan ke se kini ki so odo ogbologbo ni ngba baba 50 abi 40 ati omo e to kokko bi to ti pe 17 to jo wa ni odo nbe odo jo lo te ba fe dagba so akoko nu e ke yari pe eko wa lorilede wa loni ko rili je eko to ngbe awon omo dagba gege bi aladari a gbodo ri pe amojuto oro eko apart from that no morality and loss of value yen na wa nbe e ri popolopo awon odo wa loni to ka duko je ti o mu ko se ko le mo sa ko se ko le mo in fact igba le baje lo di pe igboro ndaru Ibatile baje be ni sir ni gboro ndaru so a ri pe wahala yi o wa nbe nkan miran tun ni pe a ri pe igbe ote laarin awon odo tun o wa nbe odo awusa o odo ibo odo yoruba laarin yoruba gan odo barapa o odo gbomo so a ri pe iyapa wa eleyi o ran wa lowo ijekuje dibaje to wa ninu isejoba wa na wahala ni corruption and poor governance wahala ni abo ti soro pe tidile o ba ti dara a le pinu social study tan ko wa ngba ta kere won ni family is the smallest unit of every society is the building block eyan ba ko le kale ti block kan oda ikeji oda keta oda ile yan ni se kini ko ni da so a ri pe be e to wa ti pari e tin mo ni dibi ni pe aini wa bi olorun aini beru olorun o nko ba wa awon odo wa loni o si di pe o dabe ni pe won o le se nkan ti orun reti pe won o se fun orile ede won sa to re boya bo sin ti an reti ka won odo ti wa mo to ye ki won ni kan to are you talking to your Christian youth or all the youth loni bayi gbogbo odo la n ba soro nitori pe e ta pe Nigerian ke se pe esin lo so wa di Nigeria omo pa bi wa si Nigeria lo so wa di omo ile de Nigeria ajosepo wa se ni lara won to de tun ko ba orile de wa na ni pe muslim ni o wa nbe christian ni o wa nbe ati be lo sugbon awon kan ta mo gbe yewo awon eko ya mo jade lati nu eko bibeli ni wi pe bo na ti se nu bibeli bo lolorun se fe ka se ta wa na le se loni sugbon eko yen wulo fun gbogbo eniyan mo fe ka kan lu abala nbayi awon koko gbogi wo pakutele opo mu lero wo le fe fun awon odo ti o ti won leyin lati kopa ninu keko orilede mo ni nkan mewa nibi akoko oni pe kayan lati je eni ti o nse ojuse choice of responsibility awon kan me ba so ni irole o wa lati nu igbesi aye dafidi nu bibeli a ri pe odo lo wa nigbati olorun be si ni lo lati mu ki orilede re ko ninu wahala ti damu goliath awon philistine so awon eko ija lati be a ri pe igba ti baba re fe ran ise o so pe won lo pe wa lati inu igbo to wa ti n da eran be ni so bible fun wa pe awon meta akoko ti baba won bi o ti ran won loju ogun be ni awon bi meta bi melo kan to ku to wa le yoku aso bi tan wa mo fe asun pe won be nle baba won awon ti n be nle o to ana se po mo ti n le eran nu gbogbo to iwo ni ran loju ogun o meje ni won abi keyin be ni meta wa loju ogun meta n be meta wa nle eyo kan be loko n be loko eti to wa n be loko ni o tun lo ni baba ran se si awon to wa nle nko awon to wa nle o dabe ni pe mo fi be wulo mo ro be ni o bibeli o so fun wa be reading in between the lines bibeli o so fun wa be nitori pe mo gba omo abi gbe
lẹ́yìn tó bẹ́ẹ̀ lásán. Sẹ́rù ẹ̀lẹ́yìn ara lójú ogun. Tí o bá rí rẹ̀ ajẹ́ pé bàbá wọn bó ló fẹ́ pèsè ẹ̀ lọ kú sọ wọn ni. Ṣùgbọ́n a lè sọ bẹ́ẹ̀. Tó dàbẹ̀ ni pé èyí tí ó mojúṣe tó lè mójútó ọ̀rọ̀ ìdílé. Ẹ rí pé o ti mójútó ojúṣe iṣẹ́ ilé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bíbélì lè sọ fún wa pé ẹni tó bá ṣe dáadáa nínú nǹkan kékeré láti kí ni o láti fi síbi nǹkan ńláńlá. So a rí pé o mọ ojúṣe rẹ̀ o dẹ̀ ṣe dáadáa 4 Samuel 17:12-20. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà tó dé ojú ogun ó bẹ̀rẹ̀ sí ní bi àwọn èèyàn kí ni ìṣẹ̀lẹ̀ ń bí. Bó ni ti ń lọ. Ìyẹn mo pè ní pé consume relevant information about your situation. Ọ̀dọ́ tí ó kọ́ Nàìjíríà tí ò mọ ìtàn Nàìjíríà kò rí nǹkan kan kọ́. Bẹ́ẹ̀ni. Tẹ bá bi àwọn ọ̀dọ́ wa lónìí, bó Nàìjíríà ṣe wá papọ̀, bó ni kinní kan, ogun abẹ́lé ti 19 kinní kan, bó lórí ẹ̀gbọ́n mi ò mọ nǹkan kan. Ọmọ nǹkan kan. A rí pé gbogbo ohun tá a kọ́ secondary school primary school ọ̀pọ̀lọpọ̀ kẹ́kọ̀ọ́ pàṣẹ a lọ ni. A rí lè mọ ìtàn. Béèyàn bá dẹ̀ mọ ìtàn kò lè kọ́ ìtàn. Tí o bá mọ ìtàn. Kò lè kọ́ tàn. Kò lè kọ́ tàn. Ọ̀dọ́ tí ó wọnú ìtàn Nàìjíríà pé tó lágbájá tàmẹ̀dò yìí ó ṣe takuntakun. Ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ ìtàn. Ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ ìtàn. Ìtàn yẹn ni ó ràn lọ́wọ́ láti mọ àṣìṣe wo náà ṣe lánàá tá a lè ṣe lónìí. Mo wà nínú prógrámù kan. Àwọn sọ pé ẹgbà àwọn ọ̀dọ́ láàyè ẹgbà àwọn ẹlẹ́gbà lẹ́gbà bàbá kan wá dìde. Ó láwọn ọ̀dọ́ ló borílẹ̀-èdè yìí jẹ́. Mo ní bàbá bóun ni wọ́n láwọn ṣàlàyé. Wọ́n dárúkọ àwọn president wa kàwọn aládẹ́rẹ́ kan sẹ́yìn tẹ́ pé ń gbà wọ́n débẹ̀ ọ̀dọ́ ni wọ́n. Bàbá yẹn dẹ̀ sẹ́ni wọ́n yànnà náà àwọn àṣìṣe tí wọ́n ṣe. Ogun abẹ́lé Biafra tó ṣẹlẹ̀ nígbà náà lọ. Bàbá yẹn sọ àwọn àṣìṣe tí àwọn ọ̀rẹ́ ṣe ń gbà yẹn. Ẹ̀tàn ṣe ń gbà yẹn. Pàápàá jù lẹ tó jẹ́ adarí orílẹ̀-èdè ń gbà yẹn. Bàbá tó sọ̀rọ̀ pé wọ́n àkókò kan dé tán ní owó ti wá pọ̀ Nàìjíríà báyìí. Bẹ́ẹ̀ ni ẹ máa fa báyìí. Ẹni sọ ń gbà pé ìṣòro wa kì í ṣe owó. Àti náà ni bẹ́ẹ̀ ni sà. Àdẹ̀ ni good road ń gbà yẹn. Bẹ́ẹ̀ni. Àní good water mímu ń gbà yẹn. Bẹ́ẹ̀ni. Pé bá ṣe ná owó nìyọnu wa kì í ṣe bá ṣe ní owó. Owó tọmọdé kọ́kọ́ nínú. Àkàrà ni fi jẹ. Àkàlẹ̀yàn jẹ́ ń gbà yẹn. Bẹ́ẹ̀ni sà. So a rí pé tí ọ̀dọ́ kan bá tún dé lónìí tí ò ní àwọn ìtàn yẹn láti mọ àṣìṣe wo lè yan ẹni pé bá ń wakọ̀. Téèyàn fẹ́ yà sí ọ̀nà tuntun àbọ́nà míì yóò wo rí àmìrọ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Yóò wo side mirror. Kì í ṣe pé èèyàn owó ẹ̀yìn pé bí n bá kọjú ẹ̀yìn mọ drive lọ èèyàn làásídẹ̀ǹtì. Ṣùgbọ́n kó lè yà síbi tó dáa tí ò ní níyọnu ó gbọ́dọ̀ wẹ̀yìn. So a gbọ́dọ̀ wo gbogbo ẹ̀yìn a gbọ́dọ̀ mọ ìtàn a gbọ́dọ̀ mọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ nǹkan kẹta ni pé a gbọ́dọ̀ connect pẹ̀lú men of like passion. Ẹ rí pé ìgbà tí NSA sì bẹ̀rẹ̀ last year. Okay. Nǹkan kan tó fún nǹkan yẹn ní agbára ni pé àwọn ọ̀dọ́ yẹn connect káàkiri. Bẹ́ẹ̀ni. Kò ní ṣe pẹ̀lú ṣé mùsùlùmí ni ọ ni àbí kìrìsìtẹ́nì. Kò ní ṣe pẹ̀lú pé ṣé òǹdó ni ọ ni àbí làjẹ́. Kò ní ṣe pẹ̀lú pé okúrú ni àbí oga. Gbogbo àwọn èèyàn sọ ìyá pàdánù. Wọ́n kóra wọn jọ pọ̀. So a gbọ́dọ̀ lè rí pé a bá àwọn èèyàn tí àwọn gbọ́ ti wá yé bẹ́ẹ̀ ni the same value and passion. Bẹ́ẹ̀ni. Ẹni pé nípa David dojú ogun ó béèrè kí ni ìṣẹ̀lẹ̀ mí nígbà wọn sọ fún un tán. Ilé àbọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ó fẹ́ bá a jà. Nínú ni pé ó yà kúrò lọ́dẹ̀ tó fẹ́ bá a jà. Ó lè bi àwọn ẹlòmíì. Mọ̀dínlọ́wọ́. Bẹ́ẹ̀ ni pé tiwa yóò yẹra wa obì ẹlòmíì. Nǹkan kẹrin ni pé clarify your motive. Ìyẹn ni pé kí ni èrèdí nǹkan tó o fẹ́ ṣe gan. Ǹjẹ́ ọ náà fẹ́ lọ jẹ́ ti ẹni àbí ẹ̀dùn ọkàn bí nǹkan ṣe lọ lórí èdè ìṣó wà ní ọkàn rẹ. Ó ṣe pàtàkì. Arákùnrin kan kọ́ wa lọ́yìn leadership understanding là ń pọ orúkọ rẹ̀. Ó wá ní pé gbogbo ìgbà káwọn bẹ̀rẹ̀ wa níbèrè kan why am I doing this? Ó tún wá fi gangan kún why am I doing this really? Really. Underline. Bẹ́ẹ̀ni sà. Pé ìdè kánsẹ́lọ̀ tí mo fẹ́ dì yí o. Gómìnà tí mo fẹ́ dì yí o. Sẹ́dọ̀tà tí mo fẹ́ dì yí o. Kí ni ìdí gan-an mo fẹ́ ṣe? Ṣé kó wo lè pé ni? Táwa náà lè jẹ́ tiwa ni. Ká lè láàjẹ́ ní pàtàkì ni àbí báwo ni àbí ta fẹ́ sin ìlú wa ó ṣe pàtàkì. Nǹkan karùn-ún champion a definite cause. Ìyẹn ni pé èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan gbòógì. Tó gbé dìde pé tó nǹkan yìí yóò ran ìlú lọ́wọ́ téèyàn gbọ́dọ̀ mọ̀ ṣe tí wọ́n mọ̀ èèyàn mọ̀ ó ṣe pàtàkì. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn adájọ́ wa lónìí ìbẹ́ni pé wọ́n ní ẹ̀yin gbẹ́bọ́ òòlù nípa àwọn ọmọ ní free school o school fees ọ̀fẹ́ ml kan tó popular dáadáa pé bó ṣe bẹ̀rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn nù. Ń gbọ́ òfin gbogbo yẹn popular tán. O lè jẹ́ strategy n tóòtọ́ ṣùgbọ́n ta wá ṣe lọ́kàn tó dá nínú ọkàn tó dára kò sí ìyọnu. Nǹkan tó tẹ̀lé ni celebrate little victories. Eléyìí ní ṣe pẹ̀lú pé
I pe David oni a ngba mo wa nugo kini wu wa gbogbo e wa amateku wa gbogbo e wa mo pa won mo gba eran pada oni olodun to ran mi lowo lojo na olodun yo se kini o yo to ran mi lowo loni en ti o ti se nkan ni word re any word ko le se nkan na gbogbo Nigeria any ti won o mo ni local government be ni to lo si states yeah in the tan re ni je ni die die ni ti bere e ri pe David o be lati ile o gbe doko be nkan kan ori o ko se ti o pa tewo fun lo ko si kankan so a ri wi pe baba mo se die die o wa n church re o wa ni masalasi te wa de wa dubo o wu lo nbe o wa lo fe dari Nigeria ah so rire ta wa ni lo ni le o fe se councilor be ni o be ni ile orile ti to ba ni re ni be won so rire won so rire won so rire so won gbodo bere die die awon iwuri die die kekeke to tin win die keke lo ma fun ni igboya lati tese waju nkan to tele ni pe confidence in your core competence a ri pe bolo se mo se nkan re bolo se down kaluko lagbara beni o lagbara ah mo so fawon do pe ta ba wo Joseph nu bibeli ati Daniel gbogoru won won tun ma ala ni won fi beni giga be ba wo Esther ayaba o kan beautiful o si para re mo o si leko le o si leko le o si mo nada in to lohun lo ju ba nlo o lewa o lewa o leko le o leko le o mo jese o mo jese o ju ba nlo a ri pe opo opo igba bo ni to lohun mo nlo o yato fun kaluku bo si si don kaluku je kini ni o se lo wa e ba de ba ba se nikan ni sledge hammer ijo se on ba de won ni lo spanner fun be ni so agbodo ri pe mi mo sora mi di elomi ati elomi iyen se pataki e to tele ni wi pe agbodo commitment to public actions o se pataki pe nto ba lo ladugbo ke yan ma da si o da si eyan ma da si e bi kan be lona ile ti mo ngbe ti ko jere si ile ti mo ngbe street yen igba tan se titi titi ondaji okay ti governor se titi ondaji yen won se won da ona street yen won sa se won level won se gbe won da yepe si lowo lo bo yin so re nsin agbara ti la arin yen arin yen ti ke se si ke se titi ti won se ni mo so ba yo mi bi kan to ya eh to ya lo si mu be ni won ba won dokuta se won da gbogbo e si lawon tan koko loju titi opopo na ti gangan gangan okay mo se so re nsin agbara ti ya street yen mo wo pe ah awon eyan kan nisin nbe ni street yi awon odo si wa nbe odo si wa nbe won si lo won bo won lo won bo ti ona ife ba jari pe odo to ba ni ru ti o ba ni akobi ara sibe ti nkan to je gbogbogbo ko le wulo gege bi aladari nkan kesan ni pe covenantal courageous confession of faith iyen ebo yen fe po die ti won to tumo si na ni pe a ri pe gbogbo nkan laye de o ba fi gbagbo ya o ni ma je mu ninu be ni se o ba fi gan kan ko yo ri ba kan e ri pe ngba ti Goliath ba David soro ni en be ori e loni be ni David ni emi to wa ni oruko olorun a le yo ise olorun oro olorun ko ninu kiko orilede ibe le so fun wa wi pe gbogbo eyan ni nkan kan kan e ti se nkan gbogbo ni olorun iwe bere ori keta e ti nkan gbogbo nkan oni kini ohun olorun by way sam ni pe bọlọrun baba ko ile na awon to se se kini wa se lasan awon 24 won na se lasan ni a le yo oro olorun kuro nibe iberu olorun a le yo kuro nibe ijewo igbagbo ninu igboya a le yo kuro nibe tori pe ko se to fe so rere tawon eyan oni dojuko tawon ni bi oni dojuko nkan to pare re oni pe agbodo mo gbe igbese kekeke kekeke ale Joshua e wo wa riwo ta pa ni last year ni ri ensa ta se gbogbo e ta ba sora ni se ko to digba ti ibode gbogbo e ti lole so a ri pe igbese kekeke be yo ba rin lati bi doyo igbese kan ni ikeje ni kan ma josu kan ma jo re won how did no come on jeko come on Joshua come on Joshua come on jorewa because you are talking like a youth yeah so I'm still a youth you are still a youth I can see the agility the strength everything thank you sir akuse eyin te wa nle Dr. Abegunde ona ni adejo nforo jomitoro lati aro lori oro odo ati kiko orilede youth and nation building awon odo wo lo wa nle ati awon agba wo na ni fi odo ti won wa nile veke pe lolo bai odo ati ki correlate youth and nation building kini oye yin ki le fe mo si e pe si 09051645438 09051645438 lati bere bere lowo ranse olorun boya bai mi ologbo alaye ka fi kunruko won it talks like a comrade she ranse olorun she SSUG ni school gbadan school you know well you talk like a politician abi
Hello? Hello, boss, okay. Hello? Ojo ko yan ori bakan bakan. So she politics so won itara lati rilede lati je ko dara ati tara ipeto gbogbo en to lo nda lo lete fun iyen lo mu wa ko awon mo lati ri bi won se nkan. Hello? Hello, e kale o. Ah, e kale esun sir. Oruko yin dadi. E ko eto. E se sir. Ojo loruko mo lati Union Bank Church lo ko mo se. Ah, e seun. Mo fe ki oga wa. E se o. O ku se agbara Olorun a tubo ma pa. Mo ni ka o ye ka ro awon odo ka ma so afojusun wa nu ka ma ti tori awon nkan ta nri yi ka je ki irewesi o mu wa ka gbagbo wi pe pelu agbara Olorun ati ori ofe Olorun o gbogbo to Olorun fe lu wa fun ati gbogbo to lu wa fe ka de a ti be tori awon nkan ti nsele o le ma domi tutu sopo lopo lokan awon to ni iran to dara afojusun to dara lori le be ti sile e won okuku faye gba wa e je ka gbagbo wi pe pelu ori ofe Olorun ojo la to dara to Olorun ni fun wa a di be loruko Jesu mo ki atoku o mo ki o da wa te jo wa o se sir won adupe thank you so much e se sir Hello? Hello, e kuro le o. E kuro le o. E se sa uruko yin sa. Dowe. Hello? I should be in. Hello? Hello, yes. We can hear you. Dowe ja di loro ra to kewu di. Ah, e mo se o ga mi. Awon baba wa te tiwa soju. E se sa. Oni ri agbara lo. Ah, ja te ri to na. Hello? Hello? Amen. Abi eni to ba ni ife si didari orilede a le lo ri won fun ara wa lawon nikan awon nikan 08035245395 le kan si 08035245395 ni ke pe Dr. Abegode si mo ki alufa akande mo ki anti mi precious ladejo ti won ti wa leyin e ba nki e ba nle ba Reverend Opajo bi ma jise nje loro kadi kan ba se nko lori eto ah oro kadi ti mo ni o ni se pelu nti ore mi so lekan Reverend Dr. Femi Ojo baba ba so jo soro kan laipe fi ojo lori kan seyin won ni gbogbo awon to da tori won pe sosan won le dise se Nigeria tori bi ojo ojo ti ri won wa nso awon orisirisi awon omo Nigeria kakakiri agbara aye to so won ara e mo je ki abokan je yo da lagbara Olorun e mo ja ko bon kaka da ka ko gbogbo e en to dara ju be yan a le se tori le don sisi e ti o dara yo dara fun wa loruko Jesu ka gbagbo eyin ati Dr. Ojo na ore na ni abe ni sir ko se Oluwa is a very close friend wow to lo si school ni oh yo ku di ojo mejo odo e je ka de si oju se wa mo ki Reverend Akande le kan si ati anti mi precious dade wa emi ola e ma tewaju Nigeria a tewaju convention wa okela malo.